Let us pray. Our Father, we thank you for bringing us to the Bible study. Baba wa dupe lowo yin ti e mu wa si eko bibeli. We thank you for the great things you have done in our hearts, our lives, our minds, our families. A dupe lowo yin fun ti e ti se ninu aye wa, ninu okan wa ati ninu ebi wa. And we thank you because as we belong to you, you grant us the very heart and the nature and the mind of Christ. A dupe lowo yin pe bi a ti je ti wa, e fun wa ni okan ani emi Kristi gan. We pray, O Lord, that the people around us will see this life of Christ, mind of Christ, love of Christ in our lives and relationships with them, in Jesus' name. Baba n gbadura pe gbogbo awon to wa laye ka wa won ri ife Kristi, okan Kristi. And as we come to study today, we pray that you implant these words in every heart in Jesus' name. Amen. Thank you, Lord, for the answer. In Jesus' name we pray. In our study of the Bible today, we come to Hebrews chapter 13. Ninu eko ti an ko ninu Bibeli loni a wa si Eberu ori ketala. We're looking at verses 1 to 3. An wo ese ikini si ese iketa. As you look at the whole epistle itself, bi a se wo episteli gan fun rara re, you will find out that the first part of the epistle deals with Christian doctrine. Wa ri pe ipa akoko episteli na o da lori eko awon Christiani. It lays a very strong foundation of what we know, what we ought to know, what we ought to teach, and what we ought to learn. O fi ipele to lagbara lele lori ohun ti a mo ati nkan to ye ka mo ati n to ye ki a ko ati n to ye ki a ko ni. And it gives us the basis and the principle of the new covenant. Bakan na lo fi ipele majemu tuntun lo fi han wa gbangba. And so as he has dealt with doctrine in the first chapters, he now comes to the last chapters and is dealing with something very practical, the practical duties and responsibilities of Christians. Ni bayi ti a ti wa yanju ipele ko Christiani ti o ye ki o ye gbogbo nigbagbo. O wa lo si ori to gbeyin bayi lati so fun wa nipa awon ohun ti o se pataki ti si ojuse Christiani ti a gbodo mo. First the doctrine, then the duty. Akoko ni eko leyin na ise. First the precept, then the practice. Akoko ase leyin na ojuse. And that is what you discover in true saving faith. Eleyin ni a si ma n se awari re ninu igbagbo to oto tin gba nila. It's always revealed by practical Christian living. O ma n fara han nipa igbe aye Christiani ti a fi soju se. Doctrine is always a foundation. Eko lo ma n je ipile. And the practical act coming out of that, the deeds, will be the thing that will be based on the doctrine. Awon ohun ti o wa n je jade ninu iwasi wa lori eko ti a ko, ohun ni yo wa je n ta mo gbe lori eko na. There are some Christians that only deal with doctrine and they do not deal with the deeds and the things we need to do based on the doctrines that we have learned. Awon Christiani kan wa to je pe eko nikan la won ma n tenu mo. Wọn kì í bìkítà nípa ojúṣe àti àwọn ìwàsí wa tó láti ní ìbámu pẹ̀lú ẹ̀kọ́. If your knowledge of the doctrine is not accompanied by Christian living, you will be knowledgeable, but you will be a nominal, hypocritical, so-called Christian. Tó bá jẹ́ pé ẹ̀kọ́ nìkan la ní tí ò sí àtìlẹ́yìn ìgbé ayé Kristẹni nítòótọ́ wà lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n irú ènìyàn bẹ́ẹ̀ yá jẹ́ ẹlẹ́sìn lásán alágàbàgebè aláfẹnujẹ Kristẹni. On the other hand, there are people that have a form of righteousness and they say, well, what is important to them is the practice. What's important to them is the action, and they do not have a solid base of doctrine. Ní ìhà kejì ẹ̀wẹ̀, àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń làkàkà láti jẹ́ olódodo tara ẹni nínú ara wọn. Wọ́n sì máa sọ fún ẹ pé ohun tó ṣe pàtàkì jùlọ òun ni ìgbé ayé tí à ń gbé. Àwọn òde ìfọwọ́ tó lágbára mọ́ ẹ̀kọ́ ní tiwọn rárá. They say all that's important is love your neighbor. Ohun tí wọ́n máa sọ ni pé ohun tó ṣe pàtàkì ni pé fẹ́ràn aládùúgbò rẹ. That kind of love that is not based on Bible doctrine will be sentimental love. Irú ìfẹ́ bẹ́ẹ̀ tó jẹ́ pé kò ní ìpìlẹ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run, irú ìfẹ́ bẹ́ẹ̀ òfegè lásán ni. It will be a kind of love that is growing out of ignorance. Irú ìfẹ́ bẹ́ẹ̀ láti inú ìwà pé ni ó ti máa jẹ jáde. And there are many things you will do, you will think
it is love, if it doesn't have the basis and the foundation of doctrine, you are going to misapply, you are going to misdirect, and it's going to be a misplaced kind of love. What the Lord is calling us to is a kind of love that is based upon the teaching of the Word of God. And of course, you know that this love is very important. We have been studying from the Epistle to the Hebrews. There has been a contrast between the Old and the New Covenant. And he's telling us that the new covenant is greater, better, higher than the old covenant. And now in chapters 12 and 13, he comes to the practical side. He tells us in chapter 12 that holiness is very important. As you look at the Old Testament, you'll find that the people of the Old Testament were called to live a holy life. Then he tells us, if the new covenant is higher, greater, better than the old covenant, don't you see then, if holiness was required in the old covenant, holiness a higher level of holiness is required in the new covenant. As he now comes to chapter 13, he's talking about love. And no doubt, if you have read the Old Testament very well, love is required from those Old Testament people. And now he's telling us, if they required love under the old covenant, how much more love is required under the new covenant? And as the new covenant is higher than the old covenant, so must the love of the new covenant believers be higher, greater, richer, and better than the love of the old covenant people. Would that understanding come to Hebrews chapter 13 from verse 1? Let brotherly love continue. And be not forgetful to entertain strangers. For thereby some have entertained angels unaware. Remember them that are in bonds, as bound with them, and them which suffer adversity, as being yourselves also in the body. There are 3 points we're going to consider. Number one, sustained love for saints. Sustained love, a kind of love that you maintain, that you sustain, that continues for the children of God, for the brethren, for the saints. Ife ti a npamo, ife ti o ngbero, ife to nwa titi. Number two, sharing in love with strangers. They be not forgetful to entertain strangers. Entertain strangers there, that means to share what you have with them. You didn't know them before, they are strangers. You find them in need, share in love with the strangers. Sisi alejo ti anfa jade ni oni pe wa pin nkan re pelu awon ti o ko mo tele awon to wa ninu aini sugba ti won ki si ojulumo re wa pin ninu aini won. Number 3 is a sympathy and love for sufferers. Iketa ni ibakedun ati ife fun awon ti an ko. Remember them that are bound, that's bound with them.
And then we suffer adversity as being yourselves also in the body. That is, put yourself in their shoes, in their place, and think of what they are suffering. If I were the person suffering what they are suffering, how will I require help? Help them in that same way. Ema rati awon de bi eni ti ade pelu won ati awon ti an pon loju bi eyin ti kara ti kara yin pelu ti nbe ninu ara iyen ni pe awon to nbe ninu iponju yen ma fi ara re sipo won pe temi na ba wa niru ipo bayi bawo ni won se nilo iranlowo to. This is a kind of practical study. Eleyi je eko afi soju se. And it is the fruit of the root. If the root is hidden within your heart, then the fruit will come out like the fruits and the branches of a tree for all the other people to see and to benefit from. O si je eso to ntinu gbongbo jade gbongbo wa ninu le ti enikeni ofojuri sugbon eka ati eso to nso yi o ni awon eyan yo ma ri lati fi mo pe gidi ni. Obviously the passage is talking to believers, is talking to brethren. Daju daju ori yi o nba awon nigbagbo awon ara soro. And he's telling us that we're in the new covenant. O si so fun wa pe nu majemu titun la wa. This is when in Christ. O ni awa no Christ. If we are in Christ, we're new creatures in him. Ti a ba ti wa ninu Christ ya die daju to ninu re. All things have passed away. O ati jo ti re koja lo. We used to live our life in bitterness. Ati ma ngbegbe aye wa ninu iko. We used to be all bottled in and bottled up with bitterness and anger and wrath. Se ni aje olodi eni to ma ndinu to je pe gbogbo ibinu ati aran kan lodi sinu ara re. We used to have enemies in every street, in every community. Gbogbo adugbo ati opopo ona la lota ko kan si. And we used to have enemies almost in every area of life. We went to school, there were enemies there. We are going to office, we have enemies there. We go to our nominal church, we have enemies. We used to have enemies everywhere. And we used to suspect everybody. That one doesn't like me, I don't like him. He's not helping me, I'm not going to help him. But now the apostle is calling us. He says, are you not born again? Are you not children of God? Have you not become brethren? Let brotherly love continue. Ni ni apostle wa nfonrere si wa lo npe wa yi pe se be ti di onigbagbo se be ti di ara e ti ni iyipada okan nitori na ki ife ara ki o wa titi. You will see very clearly here that we call these brethren, we call them saints. Wa ri pe awon eniyan ti a pe ni ara ni a pe won ni awon eniyan mi mo. That's exactly the language the Bible uses for the people who are believers. O ide ti bibeli ma nlo fun awon to ba je onigbagbo ni. And we're to have love among the believers. Asi gbodo ni ife laarin awon onigbagbo. Can you very quickly go to this references, Romans chapter 12 verse 13. Ye ka tete lo sinu awon ese bibeli yi Rome ori kejila ese iketala. Romans 12 13. Rome ori kejila ese iketala. Distribute to the necessity of saints. E ma pin fun aini awon eniyan mimo. Those are believers, they are saints, they are children of God. Distribute to their necessity. Awon onigbagbo ni yo awon eniyan mimo e ma pese fun awon eniyan mimo. 1 Corinthians chapter 16 verse 1. Corinthians kini ori kerin di logun ese ikini. Now concerning the collection for the saints. Nje ni ti idawo fun awon eniyan mimo. We should not allow the saints, the children of God, to die in hunger. Collect something for them, distribute to them, give them something to help them. A o gbodo fa aye gbe bi lati lu awon eniyan mimo pa nitori na e dawo fun won ki e pin fun awon eniyan mimo. 2 Corinthians chapter 9 verse 1. Corinthians keje ori kesen ese ikini. For as touching the ministering to the saints. Nipa ipin fun ni fun awon eniyan mimo. We should not just fold our hands, sold everything we have to ourselves. We should minister and give something of what we have unto the saints, that is to the children of God. A o gbodo hawo ko je pe gbogbo nkan ta ni ti wa nikan la nlo fun e je ki a pin fun ni ki a pin fun aini awon eniyan mimo. Ephesians chapter 1 and in verse 15. Ephesians ori kini ese ikedogo. Wherefore I also, after I heard of your faith in the Lord Jesus and love unto all the saints. Nitori eyi emi pelu nigbati mo gburo igbagbo ti nbe laarin yin ninu Jesu Oluwa ati ife yin si gbogbo awon eniyan mi mo. This is not discriminatory kind of love, that I show love to some people who smile at me and then I say those other people, church
church members, even though they are born again, I don't understand them, I don't know about their character. If they want to die of hunger, that's their business. You show love to all the saints. Eléyìí kìí ṣe irúfẹ́ ìfẹ́ tó máa ní ẹlẹ́yàmẹ̀yà nínú. Eléyìí tó jẹ́ pé àwọn tó bá rẹ́rìn sí nìkan ló máa ń sore fún. Eléyìí ò rẹ́rìn sí mi bá ti ẹjọ́jọ́ mọ ìjọ kan náà kìí rò nípa tèmi. Mi ò ní fẹ́ràn rẹ̀ rárá. Ó ní kí a ṣe ìfẹ́ fún gbogbo ènìyàn mímọ́. Colossians chapter 1 verse 4. Kólósì orí kìíní ẹsẹ̀ ìkẹrin. Since we heard of your faith in Christ Jesus and of the love which ye have to all the saints. Nígbà tí àwa gbúrò ìgbàgbọ́ yín nínú Kristi Jésù àti ìfẹ́ tí ẹ̀yin ní sí gbogbo àwọn ènìyàn mímọ́. This is a practical thing. This is what shows a real church that is built on Christ. Eléyìí gan lohun àfisójúṣe ló máa ń ṣe àfihàn ìjọ tòótọ́ tí a gbé lórí Kristi. And this is how the people that come to our midst newly, this is how they know that this is a real church, this is a true church, this is a Bible-based church, a Bible-believing church, because now that they are saints, now that they are children of God, they just find everybody loving one another in a practical way. Eléyìí ni àwọn tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ìjọ yóò fi mọ̀ pé dájúdájú ìjọ eléyìí o, ìjọ tó bá Bíbélì mu ni, ìjọ tó ń tẹ̀lé Bíbélì ni, nísinsìnyí tí ó ti wà táwọn náà ti di ènìyàn mímọ́. Wọ́n kàn rí pé láàrin àwọn èèyàn mímọ́ ṣe ni wọ́n ń fi nǹkan ta wọ́n lọ́rẹ tí wọ́n sore fún wọn, wọ́n mọ̀ pé ohun àfisójúṣe ni. Now we come back to Hebrews chapter 13. Báyìí a padà sí Hebrews orí kẹtàlá. And we look at verse 1 again. A ó tún wo ẹsẹ̀ ìkíní lẹ́ẹ̀kan sí. It says, let brotherly love continue. Ó ní kí ìfẹ́ ara kí ó wà títí. Do you notice the language here? So orí gbólóhùn ta lò níbẹ̀. He's talking about continuation. He's not talking about commencement. Ó ń sọ nípa kó tẹ̀síwájú, kò sọ nípa ìbẹ̀rẹ̀ rẹ̀ o. Why didn't he talk about the commencement, about the beginning? Kí ló ṣe tí ò kọ́kọ́ mẹ́nuba bíbẹ̀rẹ̀ ìfẹ́ yìí? He knew that it's natural immediately you are born again and the love of God is in you and the spirit of God is shed abroad in your heart. The natural thing is just to begin to love. Ó mọ̀ gbangba wípé ẹni bí ni làájọ ní gẹ́rẹ́ tó bá ti dẹni ìgbàlà tó ti gba Ọlọ́run gbọ́. Ẹ̀dá Ọlọ́run tí ṣe ti ìfẹ́ wà bẹ̀rẹ̀ sí nífẹ̀ àwọn ará. And then you are in the midst of the children of God. You love them, they love you. You do see how the believers, they love new converts very much. They visit them, they explain scriptures to them, and they counsel them, and they meet their need. We love new believers, and the new believers love us. There's no problem in the beginning of loving. Orí bí ó ṣe máa ń wáyé ni nígbà tí ènìyàn bá ṣẹ̀ṣẹ̀ dẹni ìgbàlà. Wo ìfẹ́ tí àwọn ará máa ń fi hàn sí ara wọn nígbà tí wọ́n bá lọ wẹ́n tó ṣẹ̀ṣẹ̀ dẹni ìgbàlà. Wọ́n á gbà nímọ̀ràn, wọ́n á rú ló sókè, wọ́n á mú lọ́kàn le láti lè fẹ́ràn àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ dẹni ìgbàlà. Eléyìí bí ẹni fẹ́ràn jẹ̀kọ́ ni. But then some things begin to happen in the family of God. Gbogbo nǹkan wá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láàrin ẹbí Ọlọ́run. And the devil will be waiting in the corner. Èsù á dẹ̀ farapamọ́ sí ẹgbẹ́ kan. And will be giving you a magnifying glass. A wá fún ọ ní àwò jíjí tí máa ń sàn. And when you see through the magnifying glass of the devil, a little grain of sand will look like a big stone. Dígí sátánì tó máa ń sọ nǹkan di ní ńlá tó bá lọ fojú rẹ wò ó, wàá rí pé wóró èèpẹ̀ báyìí yóò di ní ńlá bí òkúta. And then a little kind of a grain of sand that shouldn't hurt you, that shouldn't mean anything at all, the devil begins to magnify that, and you see this today, you see this tomorrow, you see this the other time, the likelihood is that you'll be pulling your love away. You say, no, I don't want to love them again, because see what they are doing. That's why the apostle said, no problem with the commencement, the problem is with the continuation. Let this brotherly love we're talking about, let it continue. Àwọn nǹkan kéékèèké tí owó dígí sàtánì tó wá sọ di ńlá, owó kan níbí, owó kan lọ́hùn, owó kan níhàyín. Nígbò bá wá yá bí o ti rìnrìn àjò náà, ṣíṣeéṣe tó wà ńbẹ̀ ni pé wà á fẹ́ máa fawọ́ ọ̀fẹ́ rẹ sẹ́yìn wípé wò bí wọ́n ṣe ń ṣe sí mi, wò bí wọ́n ti ń ṣe sí mi. Nítorí náà ni àpòsílẹ̀ wa sọ wípé ìbẹ̀rẹ̀ ìfẹ́ kọ́ ni wàhálà, ṣùgbọ́n títẹ̀síwájú ni ló wá ní kí ìfẹ́ ara kí ó wà títí. Are we sure that these Hebrew believers that they had started in love while they are pausing just continuing it? Ṣé a ní ìdánilójú pé àwọn ènìyàn nínú Hebrew yìí wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹ́ kí àpòsílẹ̀ sọ pé kó tẹ̀síwájú? Bẹ́ẹ̀ni, wọ́n ti bẹ̀rẹ̀ nínú ìfẹ́. Hebrews chapter 6 and verse 10. Hebrew orí kẹfà ẹsẹ̀ ìkẹwàá. For God is not unrighteous to forget your work and labor of love. Nítorí Ọlọ́run kìí ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ yín àti ìfẹ́ tí ẹ̀ ní fi hàn. Which ye have showed toward his name, and in that ye have ministered to the saints, and do minister. Tí ẹ̀yin fi hàn sí orúkọ rẹ̀,
nipa ise iranse ti e ti se fun awon eniyan mi ma se. You see what we're talking about? It's natural for you when you are a real believer to love the saints, to love the children of God. So ti wa rin tan so nisisin yi pe to ba je ojulowo onigbagbo bi en feran je ko ni ife si awon ara yo ma todo re jade si won. And we're told in this verse the work of love, the labor of love, and the ministering to the saints, and the fact that they were still ministering at that time that Paul was writing. Ori bi ti aka yi nipa ise ife ati ipa ife ati ise iranse ife ti awon eniyan yi se lakoko ti apostle nko iwe yi won si nse sibe. But then he said, let it continue. Sugbon wa ni aje ko tesi si waju. You have done well. Keep on doing well. Eti se nto da tele, eti si waju lati ma se da da. You have promised, let it continue. Eti bere re na, eje ko tesi waju. That's the message of the Lord to everyone in the church, and that you will find in 1 Thessalonians as well. Eleyi ni iwaasu irere fun gbogbo awon to nbe ninu ijo, e ri ninu Thessalonica kini bakan na. In 1 Thessalonians chapter 4. Thessalonica kini ori kerin. Reading from verse 9. Lati ese ikesan. But as touching brotherly love, ye need not that I write unto you, for ye yourselves are taught of God to love one another. Sugbon ni ti ife awon ara e ko tun fe ki enikeni kowe si yin nitori ati ko eyin ti kara yin lati odo Olorun wa lati ma feran ara yin. Paul the apostle said to the Thessalonians, he said, it's natural for everyone that is born of God to show that love of God. I don't need to write to you about that. God has taught you himself. I can see the practical demonstration in your life that you are loving one another. Paul apostle ni ko sese nilo pe ka ma wa su ife fun en to sese de ni igbala tori pe edo Olorun ti wa ninu re eyin fun ara yin e tin fi ife han tori pe mo le ri abajade ife laarin ara yin. But look at verse 10. Sugbon wo ese ikewa. And indeed ye do it toward the brethren which are in all Macedonia, but we beseech you brethren that ye increase more and more. Ni toto eyin si nse si gbogbo awon ara ti o wa ni gbogbo Macedonia, sugbon awa nbe yin ara pe ki eyin ki o ma po si waju si. Was that they are started, now they needed to continue. Ileleyi won ti bere na sugbo ye ki won tesi waju. You should remember when you were first born again. O ye ko ranti igba so sese da pe. Remember when you first came to this church. Ranti igba to sese wa sinu ijo yi. You didn't know that anybody had any problem or any shortcoming, any fault. You didn't criticize anyone. Nigba yen o mo pe enikeni ni wahala o ki na ka lebu seni kankan. It's like those who are just coming from the retreat. Se lo dabi awon to sese. They have been born again, and they are so happy. And they just love everybody. And they love the choir, they love the ushers, they love those who are sitting down, they love those who are standing up. They have never met some of us before, and they just love us because they say, this is my new family, I love the people of God. When we stand up to sing a congregational song, they don't know which one is good singing, which one is not good singing. They say, I've never had a song like this before. They just love everything that is going on. After we have been there for 1 year, 2 years, 3 years, then we'll say that person in the house fellowship, he said something I didn't like. That person in the district, the way he's looking, I don't like. The other one in the zone, the way he counseled me, I will not go to him again. We start in love, then we slow down, then we stop. If we're not careful, we reverse. Some of us, if we're not careful, you go from love to hatred. Odun keta nigba na ni wahala yo wa bere si sele ninu okan wa ele to wa nu idapojule oju to fi nwo mi o feran re e to wa lekun wa imoran to gba mi ni jo si ko ba kun mi gbe nitori na a wa bere si mo dawo duro die die ki wa se pa dawo duro nikan ngo ba ya a pa ife ti tawon mi o ba ti e kiesara won a ti ni ife bo sinu ikorira awon eniyan. The trade is of the devil. Ikorira ti satanisi ni. But love is of God. Ṣugbọn Olorun lo ni ife. We have started well, let us continue well. A ti bere daradara na e je ka tesiwaju daradara. In 1 Peter chapter 1. Ninu Peteru kini ori kini. 1 Peter chapter 1 verse 22. Peteru kini ori kini ese ikeji ni. Seeing ye have purified your souls in obeying the truth through the Spirit unto unfeigned
unpretending, non-hypocritical love of the brethren. See that ye love one another with a pure heart, fervently. Niwon bi eyin ti we okan yin mo nipa igboran yin si otito nipa emi si ife ara ti ko ni etan ti ko ni agabagebe ninu efe omo ni keji yin gidigidi lati okan wa. You see the kind of love we want in the church? Sori ru fe ta nfe ninu ijo. You see the commandment of the Holy Spirit through the apostle Peter? Sori ase mi mo lati enu apostle Peter. He did not say love one another with a pure heart, you must be sanctified, but love diplomatically. Ko so yi pe e fe omo ni keji yin lati okan mi ma wa tori ko gbodo je mi ma sugbon ki se pelu agabagede. There is no diplomacy in love. Ko si ka ma di bani. When you really love somebody, you give yourself away. To ba je pe ni to to lo fe rin eniyan wa gbagbe ara re sodo e. If I give myself away, they will hurt me. Ati ba je wa ara mi fun won pa mi lara. Don't give yourself away to the devil. You are not giving yourself away to sinners. You are not giving yourself away to backsliders. We're talking of the household of faith. Love them and forget the consequence. Just love. Àwọn tó ń jọ wa ara rẹ fún kọ ni Satani kìí ṣe aláìgbàgbọ́ bẹ́ẹ̀ ni kìí ṣe apẹ̀yìndà ṣùgbọ́n ó ń fi ara rẹ fún àwọn ènìyàn Ọlọ́run fẹ́ràn wọn nínú ìfẹ́. Just help them. Ìwọ ràn wọ́n lọ́wọ́. Just show love to them. Fi ìfẹ́ hàn sí wọn. Just lift them up. Gbé wọn ró. Just pray for them. Gbàdúrà fún wọn. And love them fervently. Kí o sì fẹ́ wọn gidigidi láti inú wa. When you love somebody fervently, you will know that you love him, because fervent love is like boiling water in the pot. Although the pot may be covered, we'll see the steam, we'll see the vapor coming out. When you love somebody like that, we're going to see sometimes money coming out of you, sometimes kind words coming out of you, sometimes a plate of food coming out of you, sometimes a good shirt coming out of you, sometimes end of the year now coming, you just want to give this to that brother, give that to that sister. When it is fervent love, we'll see the thing coming out of you. Ti ife ti a ni si ara ba je ife gbigbona ko le farasin se lo dabi igba te eyan gbomi kana nigba ti omi ba bere si ho ko le farasin tori pe oru yo ma je jade bi atile de oru re yo je jade to ba je pe ntoto la ni ife gbigbona si ara ife gbigbona yen okele kan otodo re jade sodo re bi gari tin todo re jade sodo re be ni se ti o ma todo re jade sodo re opin odun la wa yi nta ko ti odo re jade sodo re to ba je pe ntoto la ni fe. If you put water on the fire, on the stove, and the smoke and the vapor is not coming out, the thing is not boiling. Nigba ti a ba gbe omi kana ti a kan ri ooru to kan yo jade dasan omi yen o ti ho. It is when the thing is boiling, something will be coming out. Nigba ti o ba ho ya nkan kan ma jade. When your love is fervent, something will come out of your life to bless the life of the people around you. Ti ife re ba gbona janjan ni tooto, nkan kan yo ma tinu aye re jade ti o ma ja sibukun ninu aye awon elomiran. First John chapter 3. Johanu kini ori keta. First John chapter 3. Johanu kini ori keta. Reading from verse 14. Kaka lati ese ikerinla. We know that we are passed from death unto life because we love the brethren. Awa mo pe awa ti re koja lati inu iku sinu iye nitori ti awa feran awon ara. That's the evidence we are born again. That's the evidence we are no more in death. Now we're in the light because we love the brethren. Ami pe a o si ninu iku mo niyan. Iyen ni pe a ti re koja lati inu iku bo sinu iye tori pe a feran awon ara. He that loveth not his brother abide in death. Ẹni tí kò bá ní ìfẹ́, ó ń gbé inú ikú. I'll be coming to church. Mo ti ń wá sí ṣọ́ọ̀sì. I'll be very, very careful. Mo máa ń sọ́ra gidigidi. I will not talk to anybody. Mi ò ní bẹ́ ẹnikẹ́ni sọ̀rọ̀. I'll not allow them to talk to me. Mi ò ní jẹ́ wọn bá mi sọ̀rọ̀. I will not visit anyone. Mi ò ní bẹ́ ẹnikẹ́ni wọn. I will not let them visit me. Bẹ́ẹ̀ ni ǹjẹ́ ní jẹ́ wọn máa lé mi. I have my food, I will eat secretly. Oúnjẹ mi wọ́n máa yọ jẹ ni. If they have their own food, let them go and eat. I don't want anything from anybody. Náà bá lóúnjẹ wọn kí wọ́n. I like the church, I will come to church. Ìjọ ni mo fẹ́ràn màá sì máa wá bẹ̀. I have nothing to do with anybody in the church. Mi ò ní nǹkan kan bẹ́ẹ̀ nìkan ni sẹ́yìn ìjọ. I don't want any disappointment from anybody. Mi ò fẹ́ ìjákulẹ̀ lọ́dọ̀ ẹnikẹ́ni. He that loveth not his brother abideth in death. Ẹni tí kò bá ní ìfẹ́ sí arákùnrin rẹ̀, ó ń gbé inú ikú. Whosoever hateth his brother is a murderer, and ye know that no murderer has eternal life abiding in him. Ẹnikẹ́ni tí ó bá kórìíra arákùnrin rẹ̀,
apaniyan ni eyin si mo pe ko si apaniyan kan ti o ni iya ni pekun lati ma gbe inu re. Hereby perceive with the love of God, because he laid down his life for us, and we ought to lay down our lives for the brethren. Nipa eyi ni awa ma ife nitori o fi emi re lele fun wa, o si ye ki awa fi emi wa lele fun awon ara. But whoso has this world's good material things, and seeth his brother have need, and shutteth up his bowels of compassion from him, how dwelleth the love of God in him? Sugbon eni ti o ba ni ohun ini aye ti o si ri arakunrin re ti se alaini ti o si se ilekun iyonu re mo, bawo ni ife Olorun tin gbe inu re. My little children, let us not love in word, neither in tongue, but in deed and in truth. Let it be practical. Eyin omo mi, e ma se je ki a fi oro tabi ahan feran, bi ko se ise ati ile otito, e je ki fe o para han. And so we are told in Hebrews chapter 13 verse 1. Nitori na wa so fun ani Eberu ori keta lese ikini. Let brotherly love continue. Ki ife ara ki o wa titi. If brotherly love is going to continue, we must exhort one another daily. Ti ife ara yo ba tesi waju alati ma ru ara wa soke lojo. Provoke one another unto good works. Ki a ma ru ara wa soke si serere. Pursue peace as we relate with one another. Ki a ma lepa alaafia bi ati ba ara wa se. And seek to dwell together in peace and in harmony. Let there be unity. Ki a ma lakaka lati gbe ninu ife, je ki isokan ko wa. If this brotherly love is going to continue, we must desire and constantly seek the benefit and the highest interest of our fellow brother, fellow sister. What can I do today to make my brother happy, to make my sister joyful? Because you know, my brothers and sisters, we're self. Love is dominant, then love will be dormant. Ẹ̀yin ara, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé níbi tí ìfẹ́ ara tàbí ìgbéraga bá ti ń jẹ gàba, àìfẹ́ ní tiẹ̀, òun wọ́n jẹ ẹdun arinlẹ̀kùn nílé ṣiṣẹ́. If I always thinking about ourselves, what I will get, what they will give me, you not manifest love. Tó bá jẹ́ pé ohun tó máa rò ní tiẹ̀ ni pé kó o máa rò pé kí ni màá jẹ, kí ni wọ́n fi fún mi, o ò fìfẹ́ hàn. If brotherly love is going to continue, self must die. Tó bá jẹ́ pé ìfẹ́ ara máa tẹ̀síwájú, ìfẹ́ ti ara ẹni gbọ́dọ̀ kú pátá. Love cannot flourish where there is pride, where there is idle gossip, where there is suspicion, and where we don't really internally, inwardly, from the heart, love one another. Ife ko le gbile nibi ti igberaga ba wa, ti isoro eni leyin ba wa, ti ifura si ara eni ba ti wa ni to si ife o le dagba nibe. And where we take offense, and you know, a brother came to correct you and say, oh, brother, should you do that? Sister, should you be saying that? And then once they correct us like that, then we're now all within unhappy. If we cannot deal with one another in a factual manner, in a definite manner, oh, brother, that's not right. You shouldn't do that. Are you not born again? Sister, you shouldn't dress like that. Are you dressing like that? Do you want to be a temptation to others, to people? You shouldn't do that. If we cannot talk to ourselves frankly, openly, that's not love. That's just pretense. We should be able to live like a family and yet let brotherly love continue. Níbi kíbi tó jẹ́ wípé a ò lè bára wa wí kí a sì ṣe ìtọ́sọ́nà fún ara wa, tó jẹ́ pé nígbà kí ìgbà tó bá se nǹkan kan tí a ní arábìnrin tó ṣe ìkòbójúmọ̀, arákùnrin ìwà tó hu yìí kò yẹ ọmọ ènìyàn, tàbí kí wọ́n pè ẹ́ pé arábìnrin aṣọ tó wọ̀ yìí eléyìí ògbéniró, àbò fẹ́ jẹ́ orísun ìgbésubú fún àwọn arákùnrin ni, tó jẹ́ pé nínú ẹbí tá ò lè ní ìgboyà láti tọ́ra wa báyìí kí a lè bára wí, kí a lè kan ojú abẹ ní kò fúnra ara wa, ìfẹ́ kọ́ nìyẹn.
I pray that our love will continue. Adura mi ni pe ife wa yo tesiwaju. Now we go to point number 2. Awon lo si koko keji bayi. Sharing in love with strangers. Sisi ajopin ninu ife pelu awon alejo. He says be not forgetful to entertain strangers. Oni e ma se gbagbe lati ma se alejo. For thereby some have entertained angels unawares. Nitori pe nipa be ni awon elomiran se awon angeli lalejo lai. Once again, you see what he's saying here. He's saying you knew this before, you learned this before, you've done this before. I want to remind you, in the activities of life, with the disappointments that some strangers have given you, be not forgetful to entertain strangers. So rin kan to so gbangba ni wi pe o so ni wi pe eleyi ti mo fe so fun eyi e ti mo tele e ti n se tele tele sugbon ninu iwasi wa ati ojuse to n sele ninu aye ta won kan ti ja wa kule sibe sibe ma se gbagbe lati ma se alejo. By definition, a stranger is somebody that you do not know personally. Ti a ba n so nipa alejo apejuwe to ba mu ni pe enikeni ti o ko mo ri fun ara re tele. And this stranger can be a believer, he may be an unbeliever. Onigbagbo alejo yi o le je onigbagbo tabi alaigbagbo. Somebody may be a believer even in the city here, and I'm meeting him for the first time. I've never seen him. To me, he is a stranger, but he's born again. That stranger then can be a believer. Onigbagbo o le je alejo ni ilu wa ni ko ti gba Olorun gbo nibi kan sugbon ki n pade re ni ojo kan fun emi ti mo sese pade re yen alejo ni bo ti le je onigbagbo alejo si ni. Also, a stranger may be an unbeliever, somebody who doesn't know Christ, doesn't know about salvation, and I've never met him, he has never met me, and it's in a way that I need to help him, that he's a stranger. Therefore, understand when it says be not forgetful to entertain strangers, it may be applicable to believers who are unknown to you, unbelievers who are unknown to you. Bakana awon alaigbagbo won le je alejo alaigbagbo ti o ni nkan kan se pelu Jesu ti o ti e ti mo nipa igbala rara sugbon nigba kan ati dabi nigba miran ti o ni aini kan ti o si wa nipa mi lati se iranlowo fun daju daju alejo ni fun mi ni gbagba to wa so ni pe onigbagbo o le je alejo bakana ni alaigbagbo le je alejo. In Galatians chapter 6, no Galatia ori kefa, reading from verse 10, aoka lati ese ikewa, as ye have therefore opportunity, let us do good unto all men. Nje bi a tin ri akoko e je ki a ma so re fun gbogbo eniyan, especially unto them who are the household of faith. Papa fun awon ti se ara ile igbagbo, there is the emphasis on the household of faith. Atenuma awon ara ile igbagbo ni, there is a concentration on the household of faith. Daju daju ka doju ko awon ara ile igbagbo wa ni, there is our priority of doing good to the household of faith, to the believers. Ni ti pa pe akoko ki a so rere fun awon onigbagbo. Yet there are times of opportunity. As ye therefore have opportunity, let us do good not only to the believers but to all men. Sibe awon akoko anfani ma nwa nje bi a tin ri awon akoko be e je ki a ma so re ki wa se fun onigbagbo nikan o fun gbogbo eniyan. In Deuteronomy chapter 10, ninu Deuteronomy ori kewa, reading from verse 17, ese iketa ni logo, Deuteronomy chapter 10, Deuteronomy ori kewa, from verse 17, ese iketa ni logo, it says, for the Lord your God is a God of gods and the Lord of lords, a great God, a mighty and a terrible, which regardeth not persons nor taketh reward. Nitori Oluwa Olorun yin Olorun awon Olorun ni ati Oluwa awon Oluwa Olorun titobi alagbara ati eleru ti ki se ojusaju be ni ki gba abetele. He does execute the judgment of the fatherless and the widow, loves the stranger in giving him food and raiment. Ohun ni ma se idajo alaini baba ati opo, o si fe alejo lati fun ile onje ati aso. Verses 17 and 18, which we have read now, talks about our God, our Father who is in heaven. Ese iketa din logun ati ikeji din logun ta ka ni isin o nso nipa baba wa ti se Olorun. And he's telling us about that God that he loves the stranger. O nso nipa Olorun yi pe o feran awon alejo. He loves the stranger so much, he gives him food and raiment. Fipe to fi awon alejo yi o ma n fun won lo nje ati aso. Verse 19,
Lord, ye therefore the stranger. Nitorina, kia yikio ma fia leju. He said therefore, that is because God loves the stranger, and you are the children of God, and you must be like your heavenly Father. Therefore, love ye the stranger. O so pe nitorina, niti pe Olorun fe alejo. Iwo si je omo Olorun. Love ye therefore the stranger, for ye were strangers in the land of Egypt. He said, remember when you were in the land of Egypt, you were strangers. How did you want people to deal with you at that time? In that same way now you will deal with the strangers that you come across. And once in a while you yourself will still be a stranger. You may have to travel to a particular town and you don't know many people there, and you meet somebody that you have never met before. You want him to show you a direction to go a particular place or to give a helping hand. You will be a stranger. What you want them to do unto you, do to others as well. We go back to Hebrews 13 verse 2. Be not forgetful to entertain strangers, for thereby some have entertained angels unawares. That's referring to the account we have in Genesis chapter 18 and chapter 19. Genesis chapter 18. Reading there from verse 2. And he lived up his eyes and looked, and lo, three men stood by him. And when he saw them, he ran to meet them from the tent door and bowed himself toward the ground. O si gbe oju re soke, o si wo si kiyesi. Okunrin meta duro le eba odo re nigba ti o si ri won o sure lati enu ona ago lo ipade won o si teri ba fun won. Actually, if you read the whole story to the end of the chapter, you will see that this was the Lord himself and two angels. Ti o ba ka ori daada de opin re wa ri gbangba pe Oluwa fun rara re ni ati awon angeli meji. And Abraham ministered unto them. Abraham si se ise iranse fun won. Look at it in verse 7. Wo wo ese ikeje nibe. And Abraham fell ran unto the herd, and fetched a calf tender and good, and gave it unto the young man, and he hasted to dress it. Abraham si sure lo sinu ago, o si mu egboro malu kan ti o ro ti o dara, o fi fun omokunrin kan, oun si yara lati si. And he took the butter and the milk and the calf which he had dressed, and set it before them, and he stood by them under the tree, and they did eat. O si mu ori amo ati wara ati egboro malu ti o se, o si gbe kale niwaju won, oun si duro. It was at the end of eating and all that, that the Lord himself said, Sarah will have a child this time next year. It was at the end of that, one of those three personalities, God himself, told Abraham, can I do something I will hide from Abraham? Sodom and Gomorrah, they are very bad. I'm going there. I'm sending these two there to destroy them. It was that brought Abraham to interceding for Sodom and Gomorrah. He was interceding before the Lord. He entertained them, and when he saw them for the first time, he didn't know they were heavenly guests, but it was just in his heart to entertain strangers. Nibe lati ri Abraham to nsi pe to ngbadura fun Sodom ati Gomorrah nigba to kokko si alabapade won ko mo pe awon alejo atorun wa ni sugbon se won lalejo. Chapter 19 verse 1. Ori kokandilogun ese ikini. And there came two angels to Sodom at evening, and Lot sat in the gate of Sodom, and Lot seeing them rose up to meet them, and he bowed himself with his face toward the ground. Awon angeli meji si wa si Sodomu li asale,
Lot si joko ni enu bode Sodomu bi Lot si ti ri won o dide lati pade won o si doju bole. You realize they are called angels in verse 1. So ri pe angeli la pe won ni ese ikini. Look at verse 15. And the men said unto Lot, hast thou here any besides son-in-law or thy sons or thy daughters, and whatsoever thou hast in the city, bring them out of this place. He called them men in verse 12, angels in verse 1. They are angels. Ni ese ikejila awon okunrin na si wi fun Lot pe iwo ni enikan ni ipelu ana re okunrin ati awon omo re okunrin ati awon omo omo re obinrin ati ohun ko ohun ti iwo ni ilu mu won jade kuro ni iwa ri pe ni ese ikejila o pe won ni okunrin ni ese ikini o pe won ni angeli. And so you will see what the Bible is teaching us. You need to entertain, you need to help, and you need to give some helping hand to strangers. O wa rin ti bibeli so fun wa ni wi pe on lati se iranlowo, on lati se alejo, on lati se iranlowo fun awon alejo. But now pay attention. Sugba baye wa teti sile o. We must be led by the Lord. Agbodo je ko luwa dari wa. Directed by the Lord. Ki oluwa to wa. You see, in entertaining strangers, you don't lean on your own understanding. Nigba to ba fe se alejo, ma se teti imara re. The very fact that they are strangers shows that a person could get himself into trouble. The stranger that the word of God is talking about that we should entertain is not a strange character. That's a different thing. When somebody is a strange character, you go your way, you let him go his way. And when somebody is perpetrating strange doctrine, that's a different thing. He goes his way, you go your way. You should not give assistance to a strange character in a way that he will come and ruin your family and ruin the work of God in your hands. Jonathan a ba ebi eje a tun ba ise ranse re je. Hosea chapter 7. Hosea ori keje. Hosea chapter 7 and in verse 9. Hosea ori keje ese ikesan. You know the problem with some people is that they study one part of the Bible and they leave the other part without understanding. Wala ta won kan ni ni wi pe apa bibeli kan ni won ka apa keji won fi sile lai loye re. And so they say entertain strangers. Won esa ma salejo. And a strange character comes to them and knocks at the door. And he says, I'm sorry, I came here to see somebody, looking for somebody, and I don't know where I will sleep tonight. Can I please sleep in your house? Oh, and you say, we are Christian, we are born again people. Then you open the door, you say you should sleep. It's not an ordinary stranger, it's a strange character. And while you are sleeping at night and you are deep asleep, and then he wakes up and ransacks your house and takes your check and everything away, and then before, when you wake up in the morning, you cannot see stranger, but you cannot see your money, you cannot send it. You say, what? Come and deliver me. I was trying to obey the Bible, I got into trouble. You are not obeying the Bible. Ẹni tó gbà sílé tó sì jẹ́ oníkantankantẹ́ ènìyàn nígbà tó dọ̀gànjọ́ òru ló bá jí fú ẹ ló bá mú gbogbo ilé ẹ ló gbà mọ́ àwọn owó tó kó pamọ́ gbogbo ẹ ló kó kílẹ̀ ò tó mọ́ ó ti kó gbogbo ẹ lọ ìgbà tó wá jí láàárọ̀ ló lálejò dà àlejò ti lọ ó wá fi gbé bọ ní pé ẹ gbà mí o bíbélì dẹ́ ni ká fẹ́ràn àlejò kìí sàlejò bẹ́ẹ̀ ni bíbélì ń sọ. In Hosea chapter 7 verse 9. Hosea orí kejì ẹsẹ̀ ìkẹsàn. Strangers have devoured his strength and he knew it not. Àwọn àlejò ti jẹ agbára rẹ̀ run òun kò sì mọ̀. He's not telling you to bring a stranger into your family that will weaken you, that will ruin you, that will take away your spiritual strength and take away every good thing that you have. Not that kind of stranger. Kò sọ yí pé kó mú àlejò kan wá sínú ilé rẹ
eni ti o bo laye je ti a be bi re je ti a ba ise iranse re je ipo emi to wa to da tele ti o ba je iru alejo be ko. Lamentation chapter 5 verse 2. Ekun Jeremiah ori karun ese ikeji. Lamentation chapter 5 verse 2. Ekun Jeremiah ori karun ese ikeji. Our inheritance is turned to strangers, our houses to the aliens. A fi ogun wa le awon alejo lowo le wa le awon ajeji lowo. He's not telling you that you know to entertain strangers, therefore the document of your land, the document of your house, the fellow is a stranger, you so trust him now, you've never met him before, then you put all documents in his hand. The Bible says entertain strangers. No, if they are hungry, give them food. If they need clothing, give them clothing. It doesn't mean you'll bring them to your house and allow them to take your inheritance. To wa gba sile nsin I o iwe le ile re ogbele lowo awon nkan banti banti to nje asiri ile re ofi han nigba to ba ya awa doju ebole iru awon alejo ti o pa run bayi ko ni bibeli ni ko se lalejo to nje ba wa fun won lo nje. Proverbs chapter 27 owe ori keta de ni ogbon and in verse 12 and verse 13 ese ikeji la ati keta la. A prudent man foresees the evil and hides himself, but the simple pass on and are punished. Amoye eniyan ri ibi tele o si para re mo sugbon awon ope koja a si je won niya. Who should have sanctified sense, spiritual sense, common sense? Awa gbodo ni opolo ti ati yasin mimo opolo to nsise bi ago to nsise dada. You will not be just so simple minded and just you live in a city like this and people roam about and you just meet anybody you have never known before and then you to give the person the key of your house, that's not Christianity. Ah gbodo ye eni to je pe okan re ogbon ko si logbon kankan ninu to je pe gbogbo awon to ba ti ba pade to ba ti so pe iya nje mi amu wale re kokoro le agbele lowo iru Christian yen ko. Verse 13. Ese iketala. Take his garment that is shorty for a stranger. Ba aso re nitori ti o se onigbowo alejo. A stranger that you have never known, the police they caught him and is in detention and you are just passing by and he says, my friend, see these people, they are locking me up here, I didn't do anything, and they are saying that somebody should bail me out, I am suffering here, mosquitoes biting me. Then you go in there, you've never met him, you don't know what he has done, and you say you are a believer. Then you put your hand on paper, you say I will stand as a guarantor, I'm bailing him out. They say, what if we don't see him? No, you will see him, no problem, I'm a Christian, we're children of God. And then you bail him out, you give them the address of your house, and the stranger will say, I thank you very much. Are you a Christian? Yes, I'm a Christian, born again, deeper life. I will start going to deeper life from today. After 2 days, you don't see the man again. Then the police will come and catch you and take what you have, because you were guarantor. You bailed the person that was a rogue, a stranger that you didn't know. Alejo to ni ka se ki se pe ka fi were kun ti wa iyan ni pe ka kan ma koja loju titi bayi ki a de koja ni waju ogba olopa ki okunrin odana kan de sewo si wa pe ere mi jo wa gba mi le efon tin je mi pupo ni iya nje mi awon to wa ni bi bayi won fi iya je mi lopolopo won na ba wole ge lo ba ni ki lo se ko ti esalaye fun e won ba ni so gba le oni won no gba le o ba fowo si we oni ah won sa ni a ma sanu won ni a ma so ori fa won eyan wa fowo si we won ni okunrin ba sa lo nko oni a ko le sa lo mo ma toju re nigbo ya ore re na o wa jade lati ile atimole lo ba lo mo seun se omo church ni oni ah oni omo church ni mi ki ti e wa se church la san omo dipa ni mi ah oni dipa lo nlo emi no mo ba nlo sosin sin o wa njo kini jo keji lo ba ri mo awon olopa ba wa de won lawon oro re mo gbogbo ile eni wa ko nitori pe o so nigbowo fun. Take his garment that is shorty, guarantor for a stranger, and take a pledge of him for a strange woman, a strange woman that is just messing up about, got into police net, and you go to bail her out, you will pay with all the salary you have ever earned in your life. Ba aso re nitori o se onigbowo alejo sigba ohun eri lowo re fun ajeje obirin iyin ajeje obirin to se were were kiri igboro ti a si mu si ogbe lewon to lo gba nle owo to oran to da o sanwo e
But we should be grateful to the Lord. He gives us wisdom. He gives us a spirit. And when you see strangers, they need food, you give them food. They need some help, you give them help. They don't know a particular direction. If you know the direction, you will show them. But you will not sell yourself into the hands of kidnappers. A dupe lowo Olorun wi pe o fun wa logbon lati ma to wa ninu awon iwa ti se wa. Ti a ba ri alejo to ni lounje a fun lounje to ba si nilo aso a le fu aso fun to ba je pe o sina to nwa ibikan a le to sona sugbon e je ki a je ologbon ka ma tara wa sodo awon gbomo gbomo. We come back to Hebrews chapter 13 now verse 3. A o pada si Eberu ori ketala bayi ese iketa. It says, remember them that are in bond as bound with them, and them which suffer adversity, be being yourselves also in the body. E ma rati awon de bi ni ti a de pelu won ati awon ti a npon loju bi eyin ti kara yin pelu tin be ninu ara. When he talks about those who are in bond, he's talking about those who have lost their liberty because of Christ, and maybe they have been imprisoned. Nigba ti o nso nipa awon ti a npon loju ele itumo si tabi o ntoka si awon to je pe ati fi ominira won dun won nitori Christ boya won wa ni ogbe won. He says we should remember them. O ni agbodo ranti won. What does it mean to remember them? Kilo tumo si pe a ranti won. You knew them before, you know their suffering persecution, you know they are suffering because of their faith in Christ. You will think about them. O ti mo won tele, o si mo pe ni bayi o won jiya nitori pe won gba Jesu ni Oluwa ati Olugbala won, wa ma ronu nipa won. You will feel for them. Wa ma ni imolara fun won. You will have compassion on them, pray for them and intercede for them. Wa ma kanu won, wa ma gbadura fun won, be ni wa ma sipe fun won. Your prayer will be that God will overrule in this their condition and make all the things they are going through to work for their spiritual good. Wa ma gbadura ninu adura re lati ma bere pe ki Olorun mu ki ohun gbogbo yori si rere ninu iponju ti won la koja. If they are suffering persecution and because of that they are locked up somewhere now, you will visit their families and provide for their families. Boya won jiya nitori inu nibi ni pe won gba Oluwa gbo a si ti won mo bi kan o le be won wo ki o si se anu fun awon ebi won ko be. If you yourself cannot take care of them because you don't have the material things, the food and the raiment, that is his families that he left behind, you will talk to God about them, and you will talk to neighbors, you'll talk to brothers and sisters who have more than you have, and reveal the suffering, the pitiable condition of these families unto them so they can help them. To ba je pe ko si ni ikawo re lati se iranlowo fun ebi to fi sile boya iranwo aso tabi to nje nitori pe o njiya fun inu nibi ni ti o gba Jesu ni Oluwa ati Olugbala re iru awon eniyan be so oro re fun Olorun ki se fun Olorun nikan awon ara lokunrin ati lobirin ti o wa nipa won lati ran won lowo so I need mimo fun won. Then he says the people that are suffering adversity. Bakan na o so pe awon ti a npon loju, they are not in bonds, won si ninu ide, they are not in the cell, won wa lati mole, they are not in the prison, won wa nile tubu, they are living in the same community with you. Adugbo kan na le di jo gbe, they are children of God, omo Olorun si ni won, and they are suffering adversity. Won si n la iponju koja. It is difficult to eat 3 square meals a day. Rorun fun won lati ri ounje meta je loju won loju mo. As a Christian, as a believer, just be eating and living in luxury, and your fellow brother, your fellow sister is dying, is suffering of hunger, malnutrition, is about going to the grave, and you will say, well, it doesn't matter, I don't know his faith, why he's suffering like that. You will reach out to him, you'll give him food, you'll give him money, and if God provides for you to pay his house rent, why not? You will help. Iwo to si je onigbagbo o wa ni mo jeun ni gbogbo igba ko ma san ranti re sugbon arakunrin re tabi arabirin re ti ebi npa ku lo to ti gbe tan ti o ti le fe daku to wa ni ese kan aye ese kan orun nitori pe akoro njeje o ni mo gunji ka pe kokan mi iru awon eyan be fun won lo nje fun won laso to ba se se owo ile won o le san pelu. Members of the same family, what the Lord is telling us is to care for one another. Omo ebi Olorun kan na ni wa on to wasin so fun ani pe ka se itoju ara wa. Romans chapter 12 verse 15. Rome ori kejila ese ikedo. Romans 12:15, rejoice with them that do rejoice, weep with them that weep. Awon tin yo e ma ba won yo,
Your joy will be limited by the crying, by the weeping, by the suffering of other people. And let me ask you, for example, let's say that in your place of work, you've just been promoted, and they raised your salary, and everything is going on well for you. You've just got married, and your wife has just got pregnant. Things are just going well. You're very, very happy. You want to burst out with laughter. All of a sudden, somebody comes to meet you, and she's crying. I've lost my husband, or I lost my child, or something like this happened to me. Immediately, if you're a true believer, the weeping, the sorrow of that person will limit your joy. You will not want to keep on expressing your joy, even though you are happy, but because he is weeping, you turn around, and you put yourself in his shoes, and you begin to weep with him or her. In 1 Corinthians chapter 12 verse 26, and whether one member suffer, all the members suffer with it. How is it that one member will be suffering and we have about 100 or 200 people in that community, and not one person out of the 200 people can suffer with that individual? In Galatians chapter 6 and verse 2, bear ye one another's burdens, and so fulfill the law of Christ. Matthew chapter 7 verse 12, therefore all things whatsoever ye would that men should do to you, if you do ye even so to them, for this is the law and the prophets. The Lord is saying that if you were suffering, how will you want others to act to you? If you are living in the same house with somebody who is just eating and throwing the remnant away to the dogs and to the animals, to the just throwing out to waste, and you, as you are there, you can hardly have a meal a day, and you are suffering, and you see this other brother of the same members of the same church throwing food away, how would you feel? How would you feel if you were the person that didn't have a neat shirt, a good shirt to wear, but you have another person in that house? Whenever he puts any shirt on the line, if the thing falls on the ground and there is any kind of dust on it, or the animals step on it, he'll just take it and then throw it into the dustbin. He will not even wash it if he doesn't want to wear it and give it to you. How would you feel? But the Lord is telling us, as you want others to do to you, if you were in their condition, do so to them. Oluwa wa so fun wa wipe ohun to fe ki awon elomiran ko se fun won
bẹ́ẹ̀ni kí o se fún wọn pẹ̀lú. Do you know that we are going to be surprised on the last day? O jẹ́ mọ̀ pé lọ́jọ́ ìkẹyìn ẹnu ó yà wá. And we shouldn't be surprised. Kò sì yẹ kẹ́nu ó yà wá. Because Jesus has told us ahead of time. Torí pé ṣáájú eléyìí ni Jésù ti sọ fún wa. In Matthew chapter 25. Ní Máti orí karùn-ún-lé-ní-ọgbọ̀n. Reading from verse 31. Láti ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. When the Son of Man shall come in his glory and all his holy angels with him, then shall he sit upon the throne of his glory. Nígbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ àti gbogbo àwọn angẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀, nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀. And before him shall be gathered all nations, and he shall separate one from another, as a shepherd divideth a sheep from the goats. Níwájú rẹ̀ lé àsìkò gbogbo orílẹ̀-èdè jọ. Yóò sì ya àwọn sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn gẹ́gẹ́ bí olùṣọ́àgùntàn ti ya àgùntàn kúrò nínú ewúrẹ́. And he shall set the sheep on his right hand, but the goats on the left. Òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì. Then shall the king say unto them on the right hand, Come ye, blessed of my father, inherit the kingdom prepared for you from the foundation of the world. Nígbà náà ni ọba yóò wí fún àwọn tí ó wà lé ọwọ́ ọ̀tún pé ẹ wá ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí ó ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ ìwá. For I, Christ, was an hungered, and ye gave me meat. I, Christ, was thirsty, and ye gave me drink. I, Christ, was a stranger, and ye took me in. Nítorí èmi Kristi ebi ń pa mí, ẹ̀yin sì fún mi lé oúnjẹ. Èmi Kristi ò gbẹ́ngbẹ́ mí, ẹ̀yin sì fún mi lé ohun mímu. Èmi Kristi jẹ́ àlejò, ẹ̀yin sì gbà mí sílé. Naked and ye clothed me, I was sick and ye visited me, I was in prison and ye came unto me. Mo wà ní ìhòhò, ẹ̀yin sì dáṣọ bò mí. Àní èmi mo ṣe àìsàn, ẹ̀yin sì bójútó mi. Mo wà nínú túbú, ẹ̀yin sì tọ mi wá. Then shall the righteous answer him, saying, Lord, when saw we thee and hungered and fed thee, thirsty and gave thee drink? When saw we thee a stranger and took thee in, naked and clothed thee? Or when saw we thee sick or in prison and came unto thee? Nígbà náà ni àwọn olóòótọ́ yóò dá lóhùn wípé Olúwa, nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́ tí àwa fún ọlé oúnjẹ, tàbí tí ò gbẹ́ ń gbé ọ́ tí àwa fún ọlé ohun mímu? Nígbà wo ni àwa rí ọlé àlejò tí a gbà ọ́ sílé, tàbí tí ìwọ wà ní ìhòhò tí àwa dáṣọ bò ọ́? Tàbí nígbà wo ni àwa rí tí ìwọ ṣe àìsàn tí a bójútó ọ́? Tàbí tí ìwọ wà nínú túbú tí àwa sì tọ̀ wá? And the king shall answer and say unto them, Verily I say unto you, inasmuch as ye have done it unto the one of the least of these my brethren, ye have done it unto me. Ọba yóò sì dáhùn, yóò sì fún wọn pé lóòótọ́ ni mo wí fún yín. Níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe é fún mi. As much as you have done it to one of the least of my brethren. Níwọ̀n bí ẹ̀yin ti ṣe fún ọ̀kan nínú àwọn arákùnrin mi tó kéré jù. You know there is so much hypocrisy in many churches. Ó jẹ́ mọ̀ pé agabagebe ó gbòde kan ní ọ̀pọ̀ ìjọ. You'll find in many other churches. Wà á rí ní ọ̀pọ̀ àwọn ìjọ mìíràn. They will break, they will take orange, take it to the pastor. They will take fruit, take it to the pastor. They will take yam, take it to the pastor. Take it to the pastor. They never remember the young people, the poor people, the least of the people of God in their church. They will not remember all the fruit, all the food, everything they take to their pastor. Over here, we don't do that. What we do here, we look for the people that don't have long leg, they don't have anything, they don't have any talent, they don't have any position. They are members of the church, and they don't have anything to repay us. All they can do is just say, God bless you. We take care of them. You do it to one of the least of these my brethren, then you have done it unto Christ. Agabagebe ti won ma se ni awon ijo ni ta lohun o ni pe tosan won ba so won a bi so wo so luso agutan ti su won ba ta won a bi so wo so luso agutan be ran won ba bi mo won a pe ran won a fi so wo so luso agutan awon omo ijo kekeke te bi npa won o ni ranti won oluso agutan won mo sanra omo ijo won mo ru awa ese be ni jo ti wa ni nijo ti wa awon ti o lese awon ti o le onura lowo awon ti o le dupe lowo wa awon la wa se lore o ti won se na ni pe Jesu o se won eleyi ni bibele so pe ka se. Can anybody thank God for you?
All through this year, you ate your food alone, you wore your clothes alone, you spent your money alone. If Jesus will come now, all we can say is, I believe the Bible, I believe doctrine. But the Lord has now given us another chance. Don't miss this chance again. Let brotherly love continue. Forget the injuries between one another. Love one another. And when the Lord shall come, He will reward every one of us in Jesus' name. We'll rise up. We'll tell the Lord. It's a practical subject we dealt with today. And our prayer should be practical. Don't be stingy. Don't be selfish. Don't just think about yourself. Others are suffering. Some people are dying of hunger. Some people are packing from the town to the village. Some people are living like orphans. Be a helping hand. Speak a word of love. Show kindness. Manifest the grace of God. Let the people in your community know that the love of Christ is in you. Don't spend all that salary on yourself. Don't eat all that food and put everything in your stomach. Don't wear all the clothes alone. And don't be wasteful. And then reasonably, intelligently help the strangers. Don't do it in an unwise, foolish manner, but do it in a reasonable way. Don't sell yourself into the hands of strangers, but if you can help, be of help. Don't be a guarantor for somebody you don't know his character, but if you can help to give them food or to pray for them or to give them the gospel, be of help. Look at the least people in the church and do something good for them. When you help others like that, you are helping Christ. You are a blessing to others like that, you are a blessing to the Lord. Don't be selfish, minister from what you have to other people.